ẹ bá ń kí mo yọ̀ o. mo yọ̀ kú ọdún. ẹ máa bá ń kí mo yọ̀. mo yọ̀ ọmọ ọlọ́dún òní o. mo yọ̀ ọmọ Arẹ́gbẹ́ṣọlá. mo yọ̀ ọlọ́dún ní mọ́mọ́dún rẹ̀ bọ́dún bá ti dé. mo yọ̀ ọmọ Arẹ́gbẹ́ṣọlá ó mọjọ́ bí ẹ̀ dandan. Sokoto máa tún yàgbá nìṣó. Sokoto máa tún yàgbá nìṣó lóde. ọmọ wọn nìkan mú ọmọ Sokoto máa tún yàgbá nìṣó. Sokoto máa tún yàgbá nìṣó lóde. mo yọ̀ máa tún yàgbá nìṣó. Sokoto máa tún yàgbá nìṣó lóde. Happy birthday to you Arẹ́gbẹ́ṣọlá. Sokoto máa tún yàgbá nìṣó lóde. ó dàn gẹ́gẹ́ mo yọ̀ sọ́rẹ́ dàn gẹ́gẹ́. ó dàn gẹ́gẹ́ ọmọ Arẹ́gbẹ́ṣọlá dàn gẹ́gẹ́ igi àgúnlá o. ọ̀gẹ́gẹ́ ọ̀gẹ́gẹ́ igi àgúnlá o. orí ni kẹ́ni má ní ṣe bóògùn ní orí ni gbogbo nǹkan. ìgbà tó rí gbé ní kí lórí sá ń wò. mo yọ̀ sáré ọmọ Arẹ́gbẹ́ṣọlá òkú ọdún orí kádùn o. happy birthday to you o. olóríire ọmọ alálùbáríkà. mo ti sọ bí èèyàn bá ṣàwọn ọwọ́ sí wa àwa náà ní ṣàwọn ẹnu sí. mo yọ̀ sọ́rẹ́ mọ bẹ́ẹ̀ dúpẹ́ ojú rẹ̀ tún rọ́dún mọ bẹ́ẹ̀ yan lọ́wọ́n ọba lógo. ilé ọmọ oṣù lákẹ̀sán o. ọmọ Arẹ́gbẹ́ṣọlá ọmọ kẹsàn lẹ́rí ọmọ gbẹ̀bí ayé máa gbẹ̀bí ọ̀run. ìwọ lọ́mọ gbẹ̀bí òmùjẹ. oṣù lákẹ̀sán ni ọ́. mo yọ̀ sọ́rẹ́ ọmọ ọlọ́kọ̀ lè ṣẹ̀rí mo lè. iwájú ọlọ́kọ̀ yìí mi sowó. ìkùlé ọlọ́kọ̀ yìí mi ṣèjì gbalẹ̀. happy birthday to you o. ọmọ Arẹ́gbẹ́ṣọlá ọmọ erinwó ọ̀pá ọmọ ẹgbẹ̀rin àjẹ́. ìwọ lọmọ káfọ̀ ọ̀pá wà káfà jẹ wa. ọmọ kásọ̀ ọ̀pá nù ọ̀n kásà jẹnu. káfọ́ gédégédé o. káfọ́ gédégédé ọ̀wọ̀ tukọ̀ délé ṣẹ́rí mọ́lẹ̀. ọmọ arúgbó ọdẹ yìí mi fà yá fà. mo yọ̀ sọ́rẹ́ ọmọ pa mi ń rọ́lá ni ọ́ o. ọmọ yìí mi ń rọ́ṣù. ọmọ àjà tó ń dá kókò jẹ. ọmọ níyàn kókò tó mú jẹ gbẹ̀sù lọ. akẹ́sàn bá a gájùgò kì bá a gájà rárá. kọ́sàtì níbọn lé wọ́ lọ́wọ́. kékeré bàbá yín ọdẹ níṣe. mo yọ̀ sọ́rẹ́ ọmọ Arẹ́gbẹ́ṣọlá ńlá bàbá yín ọdẹ níṣe. ọmọ olúńlá ni ọmọ àgbódere o. bàbá yín lọ́ba kò dúdú ọkọ̀ lọ́jọ́ ọjọ́ sí o. mo yọ̀ sọ́rẹ́ àṣẹyìnwá àṣẹyìnbọ̀ lọ́padà ní funfun. happy birthday to you o. ọmọ Arẹ́gbẹ́ṣọlá a kì í gbowó ọkọ̀ lọ́wọ́ àkẹsàn. ẹni bá gbowó ọkọ̀ lọ́wọ́ oṣù o nítòun ó kọ pa ákájẹ á sì gbọ̀nà ọ̀run lọ. ọmọ olúńlá okú ọdún tuntun. mo yọ̀ ó ti wá sọdún yìí ò ní fi ṣàṣemọ lágbára ọlọ́run ọba. ìgbà ilé rẹ̀ ọmọ ńlé àwo ilé rẹ̀ ò ní pẹ̀dín lágbára Elédùmarè ọba. èrè lóbìnrin jẹ́ lábọ̀jà okòrè délé lágbára Elédùmarè ọba o. ọmọ Arẹ́gbẹ́ṣọlá àrídùnnú rẹ̀ ò ní dìbànújẹ́ gbogbo tí ń dùn ọlọ́kàn. ìrọ̀rùn l'Elédùmarè ọba ọ̀ṣẹ́ lágbára ọlọ́run ọba. mo yọ̀ sọ́rẹ́ okú ọdún. ẹbí ara ojúlùmọ̀ ń kí ẹ kú ọdún o. wọ́n ló ṣe lógúnlógún ọmọ ṣe nígbànígbà. gbogbo àwọn ọ̀rẹ́ rẹ nílùú London pátápátá wọ́n ní mọ̀ kí ẹ kú ọdún orí kádùn. happy birthday to you o. ìgbọ́dún ọdún kan ni èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. ó dàn gẹ́gẹ́ mo yọ̀ sọ́rẹ́ dàn gẹ́gẹ́. ó dàn gẹ́gẹ́ ọmọ Arẹ́gbẹ́ṣọlá dàn gẹ́gẹ́ igi àgúnlá o. ọ̀gẹ́gẹ́ igi àgúnlá o.